محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين. Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní tọjú bọlé káàkiri. Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní tọjú bọlé káàkiri. Ìmọ̀
ma le wa mile tele awon baba be ti lo awon baba be ti lo awon afa be ti lo awon mo tun be nbe oye ma bo gbogbo ìlú kọ̀ọ̀kan káàkiri káàkiri ní ọkọ̀ ilẹ̀ yóò báyìí ọlọ́run ọ̀rọ̀ wàhálà tí bàbá náà ṣe tí ò já sásán nígbà tí wọ́n bẹ láyé oyinjú ẹ̀ ọlọ́run ni tó já sásán lẹ́yìn rẹ̀ ọdálé kí o tí wọ́n sílẹ̀ lẹ́ni tó fẹ́ ní sikama mi ò fẹ́ kẹ́nìbọ̀dí ni ò fẹ́ kí o gbèyàn dààmú mi kúrò lórí iṣẹ́ tí mo gbé dání lẹ́ni tó fẹ́ gbá dúró nípé mi ò fẹ́ kẹ́nìkankan dààmú mi lórí iṣẹ́ tí mo fẹ́ gbé dání kí ló fàá wọ́n ti ṣiṣẹ́ lábẹ́ ìjọ rí àwọn ẹ̀jọ́ rí tíjọ yìí wọ́n máa sọ fún mi pé n ta fẹ́rẹ̀ẹ́ tí ó sì ní bá ń tí ọlọ́run àtànábì wúwo mu ìdí tí wọ́n fi rí eléyìí ò ní jẹ́ ìdíbi mò ń lọ ìdí tí wọ́n fi sọ pé eléyìí ò ní jẹ́ ìdíbi tí mò ń lọ jẹ́ kí n wá tẹ̀mí kí n ṣe gbogbo ọmọ tí bàbá náà wá kọ́ àti ìdóbi ló fẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀ gbogbo ọmọ tí bàbá náà wá bí àti tí wọ́n kọ́ ni wọ́n ṣe rí bẹ́ẹ̀ a lè sọ pé èyí tó fẹ́ rí bẹ́ẹ̀ pọ̀ jù ú tí ò rí bẹ́ẹ̀ lọ. lápèjúwe àwa bẹ̀rẹ̀ iṣẹ́ hajj lórí agbọ́nrin àwọn òpó tí bàbá náà gbé padà lóun fẹ́ ṣe lórí ẹ̀sìn. lórí agbọ́nrin àwọn òpó tí bàbá náà gbé kalẹ̀ nígbà fẹ́ ṣe lórí ẹ̀sìn ìkan nìyẹn orígun kan nìyẹn orígun ti ké orígun jẹ̀mọ́ orígun mọ́ṣáláṣí orígun ọ̀sítútù orígun afẹ́tẹ́tíra orígun akọ̀yìn ọ̀lọ́ hajj gbogbo ẹ̀mí bàbá yẹn ṣe kalẹ̀ yóò wá wò ó nígbà tí wọ́n bá ń dáwọ́ léṣẹ́ kọ̀ọ̀kan tíṣẹ́ kan bá fẹ́ gbà kan mọ́ wọn lọ́wọ́ èyí tó rí pé yóò ti ń jiná lọ lè yóò wá gbójútó yẹn èyí tí ò tí jiná tó fẹ́ bá èyí tó jiná jẹ́ yóò wá jùlẹ̀ èyí tó ti rí pé tí ń jiná yẹn wọ́n máa ń mójútó èyí tí wọ́n wá ń ṣe lọ́wọ́ tí ò tí jiná wọ́n bù lẹ́lẹ́gàn eléyìí fẹ́ dàbí láàmú díẹ̀ kí ló fà á àìrí èyàn tó bàbá yìí ó dáre kí ó sílẹ̀ bàbá ṣe ká ádámù ádámù tó sílẹ̀ ilé tó ti gbogbo wa náà tí ò pamọ́ láyé orí pa ilé kíwù yìí àti tíra tí bàbá náà kọ tí gbogbo wa mọ̀ tí ò pamọ́ láyé kò pamọ́ kò ṣe ń yí padà kò ṣe ń kàn níbò bàbá rẹ ń tí fẹ́ yí àwọn olójúmọ́ ẹni ara tí bàbá yìí ṣe orúkọ yìí ó ṣe mọ kí ó láro pé ó ń ṣe owó àpá rárá bàbá yẹn rò rí báyìí bó bá jẹ́ mọ kí ó lówó àpá máa ń rárá bàbá yìí rí báyìí máríjọmọ́ kan tó gbé gbèsè kan rárá ṣe ká dámò rí báyìí ilé tó jiná jọmọ́ dìde látara mọ́ṣáláṣí jọmọ́ jiná tí wọ́n yan àwọn oríṣiríṣi. ó sì yan àwọn oríṣiríṣi. chairman. àwọn arkan. nílùú kọ̀ọ̀kan ni bàbá fi àwọn arkan kọ̀ọ̀kan sí. wọ́n fẹ́ni kọ̀ọ̀kan gúnlẹ̀ nílùú kọ̀ọ̀kan láti rẹpírísẹ́ǹtì ìlú yẹn nínú ẹ̀sìn nínú ìbàdàn. wọ́n fẹ́ni kọ̀ọ̀kan gúnlẹ̀ nílùú kọ̀ọ̀kan nínú ẹ̀sìn láti rẹpírísẹ́ǹtì ìlú rẹ̀ níbẹ̀. ìyẹn náà jiná wọ́n gbé ti hajj dé nígbà gbàgbé around 1970, 71, 72 àwa náà kéré àmọ́ kékeré yẹn náà yẹ pé ká má máa tún ṣẹlẹ̀ lọ́jọ́ náà wọ́n gbéṣẹ́ hajj sílẹ̀
wọ́n lè lead to operation hajj bí ẹ̀ mẹ́ta. Wọ́n lè lead to operation hajj bí ẹ̀ mẹ́ta. Àwọn oníjọ́ náà gbogbo màdàrú ṣe hajj àti nǹkan kan ṣe hajj bàbá ni ilé yóò fẹ́ gbà ní orúkọ ẹjọ́ ni ádámà ló jìbìtì àwọn tó ń gbéṣẹ́ fún àbáwọn tó ń ràn wọ́n lọ́wọ́ orúkọ yẹn fẹ́ kíní yẹn fẹ́ tààlà sí àníyàn bàbá àtorúkọ bàbá ìjọlẹ̀. Nítorí ìbanilórúkọ jẹ́ àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún nígbà náà tí wọ́n ń lu màdàrú tí wọ́n ń ṣe wo ògbójú ni bàbá ìwọ̀ pé eléyìí yóò fẹ́ gbà mí lórúkọ jẹ́ ò bàbá wa hàn dára pé mo ṣe eléyìí yẹ́. Ìyẹn ní pé òkú tí wọ́n gbé dání. Ọ̀rọ̀ ilé-ìkẹ́ àtijọ́ náà ò ti yanjú. Tíra ti tẹ̀. Wọ́n máa ra tíra ni. Máa lọ ra tíra ní Haúsá. Máa lọ ra tíra ní Haúsá. Àwọn olówó tíra ti ń ta tíra fún bàbá náà wà. Àwọn olówó tíra tí wọ́n ta tíra fún bàbá náà àwọn náà wà. Mo dáadáa nínú àwọn tí bàbá mú sọ́gbọ̀ tí ta tíra tí bàbá lọ ra tíra lọ́dọ̀ rẹ̀. Àwọn bàbá wa wọ́n dà kan mọ̀ dáadáa nínú àwọn tí bàbá mú sọ́gbọ̀ tí bàbá ra tíra lọ́dọ̀ rẹ̀. Nígbà tí Adéjọ́ ṣì ń bẹ lágége gidi. Ìgbà tí Adéjọ́ ṣì ń bẹ lágége gidi. À ń pèbè kan ní bank bus stop. À ń pèbè kan ní bank bus stop. Agége mútọ̀ rodo ni. Agége mútọ̀ rodo ni. Ṣọ́ọ̀bù bàbá náà, ṣọ́ọ̀bù bàbá wa náà, bàbá wa ojúlarí. Ṣọ́ọ̀bù bàbá náà lọ́dún náà, ṣọ́ọ̀bù bàbá wa ojúlarí. Ibẹ̀ ni ti máa kó tíra wa tà fún bàbá. Ibẹ̀ ló ti máa ń kó tíra wa tà fún bàbá. Bàbá wa ṣe kíní pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá ṣe kíní, bàbá ṣe pẹ́pẹ́pẹ́. Wọ́n láwọn máa tẹ̀síra tàwọn. Wọ́n láwọn náà máa tẹ̀síra tàwọn. A sì máa tẹ̀sí, a máa tẹ Alkùrọ̀hánù jáde fáwọn èèyàn. A máa tẹ Alkùrọ̀hánù jáde fáwọn èèyàn. Bẹ́ẹ̀ tó bá sì fẹ́ ṣiṣẹ́ tí ó bá fẹ́ ṣiṣẹ́ títẹ̀ kí ní jẹ́ òwò oúnjẹ ní ìyàtọ̀ sọ́nà kí. Ogun ẹni tó bá sì fẹ́ ṣiṣẹ́ tẹ̀ kí ní jẹ́ òwò ní ìyàtọ̀ ṣiṣẹ́ kí wú. 1977. Festac kọ́ ní 77 yẹn. 19 kan tí wọ́n ṣe trade fair. Lọ́dún tó ṣe trade fair. Ìrántí yí àyẹ̀mọ́ dessert. Wọ́n ṣe trade fair. Ọdún tó ṣe trade fair. Wọ́n á polówó máṣínì kan, wọ́n pe máṣínì yẹn ní Elbaj. Wọ́n polówó máṣínì kan, wọ́n pe máṣínì yẹn ní Elbaj. Printing machine. Printing machine ni. Òun ni the highest ní Nàìjíríà lọ́dún. Òun ni the highest ní Nàìjíríà lọ́dún náà. Bàbá ṣe Ádámù wọn rà. Bàbá ṣe Ádámù wọn rà. Gẹ́gẹ́ máa fi tẹ̀. Gẹ́gẹ́ máa fi tẹ̀. Wọ́n á gbé sí ògún wo. Wọ́n gbé sí ògún wo. Wọ́n sì ká wọn mọ síbẹ̀. Wọ́n sì kọ́ àwọn ọmọ síbẹ̀. Wọ́n ti ní nílé kí ó tẹ̀tẹ̀lẹ̀ káàfà wa Musa ti tẹ kíní ẹ̀ mọ́kásì níbẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti ní. Àmọ́ wọn ní máṣínì ńlá yẹn tó lè ṣiṣẹ́ mass production. Wọ́n ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn àlùfáà wa kan tó ń pè àlùfáà Musa tí wọ́n fi ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Àlùfáà wa Musa. Àlùfáà wa Musa. Mo bá lo èèyàn wa ni àpá wa ni àna wa ni ọ̀dá wa ni mábẹ̀ nìkan fún. Àpá wa Musa tí wọ́n ti ń ṣe é tẹ́lẹ̀ ṣùgbọ́n kò sí máṣínì ńláńlá níbẹ̀ ìgbà náà. Bàbá sì fi ọmọ wọn síbẹ̀. Bàbá sì fi ọmọ wọn síbẹ̀. Ṣọ́ọ̀bù Ajahalima. Ajahalima. Ẹyẹ máa wà níbẹ̀. Ẹgbẹ́ yín wọ́n ti dówó ní ilé yìí. Wọ́n ti dówó ní ilé nìyẹn. Owó ti hajj wọn dálẹ̀. Owó ti hajj wọn dálẹ̀. Owó à ń tẹ tíra wọn dálẹ̀. Owó à ń tẹ tíra wọn dálẹ̀. Wọ́n wá po hospital. Wọ́n wá po hospital. Wọ́n wá dá ìyáda, wọ́n pè ní ìyáda, ẹjọ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú kílíníkì. Wọ́n wá ní ẹjọ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú kílíníkì. Ẹ wá gbé kílíníkì yìí sílé kíú. Ẹ wá gbé kílíníkì yìí sílé kíú. Ọmọ tó farapa. Torí ń fọ́. Oní malaria. Ẹlọ́tírì tiẹ̀ ń bẹ̀. Ẹlọ́tírì tiẹ̀ ń bẹ̀. Ẹbẹ̀rẹ̀ ń bẹ̀. Ọ̀dà yẹn náà lẹ̀. Ọ̀dà yẹn náà lẹ̀. Ibi àti lọ ni pé ní ẹni tó bá fẹ́ ṣe nǹkan tó bá ti wà lọ́dà ibi tí agbára pọ̀ jùlọ tí ó ṣí lọ́nà kúrò lójú ọ̀nà ibi tó wà. Àbí kó tètè kú mẹ́. Ẹni tó bá ti fẹ́ ṣe nǹkan tó wá wà lábẹ́ ibi tó já sí agbára pọ̀ ju agbára rẹ̀ lọ tí ó dẹ̀ máa ṣì ń lọ́nà bóru tó tó já ní kókó bẹ́ẹ̀. Bàbá náà ọlọ́run kò máa ṣàlékún kẹ fún wa. Bàbá náà ọlọ́run kò máa ṣàlékún kẹ fún wa. Ní ìlú. Ní
o se wahala pupo kale fawon eyan rabi rabi so pe ta wa se ta adam won se wahala pupo kale fawon eyan laye fun islamu laye yi fun islamu laye yi fama muslimi laye yi fama muslimi laye yi iru eni be kilo tosi ope lo tosi ka ma du fun ba di pe fun ba du pe fun e file be ko si se ti baba sha sha ti se ka da mo se ko danu ko si se ti baba sha ka da ma se ti ka ka ma danu ke ko si Gbogbo ara ta wa gbaṣẹ́. Agbọ́dọ̀ àìtí ìṣètò ìtúnṣe. Àìtí ìṣètò ìtúnṣe. Ó ti dẹlẹ̀ kalẹ̀ fẹ́mi bọ́dì. Torí wọ́n ti tẹ ilẹ̀ kalẹ̀ fún kó wá. Ó tẹlẹ̀ fún ọmọ kí. Ó tẹlẹ̀ fún ọmọ kí. Ó tẹlẹ̀ fún jọmọ. Ó tẹlẹ̀ fún jọmọ. Ó tẹlẹ̀ fún lù. Ó tẹlẹ̀ fún lù. Alọ́pàá gbórúkọ ìlú jáde. Ẹ má mọ̀ mí. Adam Abdullahi Al-Alori. Àwọn sọ fún àwọn lárúbáwá pé Adam Abdullahi ọmọ ìlọrin. Nàìjíríà ni ìlọrin wà. Bàbá náà, Ọlọ́run kò bá ṣe dáadáa fún wọn. Iṣẹ́ tí bàbá náà ṣe ibi a ti lọ, àwa náà wá gbaṣẹ́ hajj rẹ̀. Iṣẹ́ tí bàbá náà ṣe níbi ká ti lọ nìyẹn. Nínú iṣẹ́ tí wọ́n ṣe, àwa náà mú ṣe hajj bẹ́ẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn stéètì kiri. Ọ̀run ránṣẹ́ tá a náà fẹ́ jẹ́. Wọ́n á ti wá síbi tí afọ́jú ò lè fa ẹni tó ríran ni. Afọ́jú kò lè fa ẹni tó ríran ni. Àwọn bàdá àlágbára tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀ wọn lára, àwọn bí tó bá tì wá sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ afá ń tẹ̀lé wọn ni. Nígbà tá a lágbára tó yá sí pèlú ibi tí wọ́n bá tì wá sí gbogbo àwọn afá náà ni wọ́n tẹ̀lé wọn lọ́bẹ̀. Èmi lèmi ò ní tẹ̀lé yín. Àwọn bàbá ní àwọn ò ní tẹ̀lé wọn. Kò bẹ̀sì jẹ́. Èsì disturb yín. Mo sì ti sọ wàhálà mi fún yín. Ẹ wá jẹ́ ṣe wàhálà tí mo ti sọ owó ẹ̀ fún yín, mo yàn dá yín. Ìyẹn ló tún dìjà. Lọ́tún lọ́sì. Làánà wa lọ dá dúró. Àwọn bàbá náà wá dá dúró. Láti 2011. Láti ní àyátá. Iṣẹ́ CAC. International Air Transport Association. Air Association. Àti ní. Irú ìjẹrí ìjẹ ìlékè tí bàbá náà ṣe ọlọ́pọ̀ fáwa náà. Ìlú wa la wá wà bá ṣe wà yìí nísìn. Tí ó ń gbóná. Ó ń gbóná lọ́dọ̀ ìjọba. Ó ń gbóná lọ́dọ̀ àwọn ènìyàn Ọlọ́run. Ó ń gbóná lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe bí ẹni Ọlọ́run. Ó sì ń gbóná lára ìlú. Àwọn olè ni Ọlọ́run. Àwọn tó wà nínú ìlú yìí. Tí wọ́n ń ṣe dáadáa. Àwọn náà ń ṣe bí ẹni Ọlọ́run. Gbogbo ẹni tọ́lọ́run kágbára fún tí ò ṣe dáadáa. Nígbà tí agbára bá wà lọ́wọ́ rẹ̀, wọ́n sì parí jẹ́. Ìyẹn ni a bàbá fẹ́ sọ̀rọ̀ lé lórí ṣókí lórí rẹ̀. Ìtọ́lọ́run sọ. Ọ̀rìnlẹ́lẹ́ ilé ṣọ́ọ̀tọ́ ní ìrọ̀jí ìrìn bísí ní ìlànà ìrọ̀kúrẹ́ ní ìrọ̀hí mi.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما له من دونه من وال إن الله لا يغير ما بقوم in ti o wa jase ti o fi ni to fi a je pe belo mi ni ko joko ko fo le ran ko ni ibi kan ba ti si na le lo ma tele won lo titi kini o bi se atari da yiru ma bi ha un fusihi abi de ba yi pada fun ara yi le yi pada idile ti e ti o da ni si to re ti eni kan ba be yi pada o re ti eni kan ye pe ni aba wa nbo yo aba toro le wa to iwọgun ti e ni pe to logun ile yin e o fe kẹni baba ori bo tin ko je ogun nigeria ton ko je ni isiri nibo la ti ri ti o nibo nibo ti la gbara wa ta na lo nje so le pe ni ko si to won se fun a o ati baba ni awa go fe mo oya ma gbo siwaju ma na la hayati kini tumo kini tumo awọn to lo n ba so fun wa ni أنه ليس ينزل بأحد عقوبة إلا أن يتقدم منه ذنب ìyá yẹn kò sí ni àwa là ń fọwọ́ fàyà àwa là ń pè yà ọlọ́run wá ní òun ò ní bá yí bá torí mo lẹ́ẹ̀gbọ́dọ̀ ṣe lé ẹ ṣe ẹni tó ṣe ó pọ̀ ju ẹni tí ò ṣe lọ àwọn tó ṣaburú pọ̀ ju ẹni tí ò ṣaburú lọ ànádùá àbáwá sọ pé báyìí kọ́ríkà náà sọ̀rọ̀ ni máa sọ̀rọ̀ ìbò gbèsè ló ń bì ní gẹ́rì àwọn ẹni tí ó wà ń lu tí ó tún tó ń ṣe dáadáa yẹn tó ń kéré yẹn ìyá ẹni tí ó pọ̀ tó ń ṣàbúrò yẹn ló sọ̀kalẹ̀ sórí tiẹ̀ náà. kàmáà kan lásán ọmọ mọ́wọ́n àléyìn ọ̀sán lẹ́nu. àgbọ́yé ẹni tó ń ṣàbúrò tí wọ́n pọ̀ jù wá lọ ní wọ́n pọ̀ jù ẹni rẹ lọ. tí wọ́n pọ̀ jù àwọn ẹni rẹ lọ. Tíyá aláburú bá dé. Ẹni tó ń ṣe rere yẹn òun náà ní bọ́ń bẹ́ẹ̀. Àdọ́bí wa sọ fún wa kọ́ bí Àdọ́bí. Sọ́wọ́ wá wá lè yàn sọ́n náà lóṣù ìlà. Àná ni kò wá fi náà sọ nìhú. Ǹjẹ́ wàhálà tó ń dé yìí tí wàhálà bá dé? Ìyá àfọ́fà tá à ń ṣe yìí tí bìtì náà bá dé? Ṣé yóò kẹni re? Wọ́n bí Àdọ́bí bẹ́ẹ̀. Kọ́nà náà. Àdọ́bí sallallahu alayhi wa sallam. Iza kasura la kabasu. Nígbà tó bá yẹ pé ṣe yẹn ti pọ̀ jù lágùn tí ò rí nǹkan kan ṣe sí. Aburú yẹn ti pọ̀ jù kò rí nǹkan kan ṣe sí. Ó sì lè ṣe. Má dákẹ́. Ọkọ̀ ọ̀rọ̀ là ta ọ̀rọ̀ ní. Nígbà kí ló fa àìní dákẹ́ wa? Nàìjíríà election. Àwa nìkan láti fẹ́ election wa jọ́ọ̀jì. Ìyà tí ń jẹ wá. A máa ń fi ìfẹ́
ife ni ti a fe ti o feran lu ara ma tele a fe a ma ko feran lu iranran lo je be mo le se lu a le se la wa no la nbe وقال تعالى واتقوا فتنة لا تصيبن الذين صلوا منكم خاصة انا بوسينو ني كان كان يجي لا فتنة يو انا بوسينو نيجيريا ني كان كان يجي يا 220 مليون نيجيريا اي ميلو لو رودو نيجيريا ruli yen eyan mere le ni re nu mo ta to ka se pe ni eni re ni iwo to ba to ka se ni kan pe eni re ni aje family ti e iwo to ba to ka se ni kan pe eni re ni aje npo e lo njeje iwo ni kan nu 250 million lo nfo lo nje o si ti be eni re lodo ti eni e Nigeria o da woni Nigeria gbona o le koko economy o da oya afẹ afẹri lifu wahala for Nigeria awa gbe 5 billion fun state kankan nba won 5 billion je be carry state kan ngo lo ti fe pe tana fun ti ni ngo na ko si 5 billion times 35 states 36 states 5 times 36 billion e won yejo je kilo ni ta ko a mo pa le se kílẹ́tà kó yẹn ká omi tí nira ti wá yẹn ká kó ẹ lọ́bi nira yẹn kí owó olúdẹ kó kárí ayé. ọ̀pọ̀ ọ̀sán ọlọ́run àríyìn wasalam. alábí ọ̀dọ̀ ọ̀gá wa sọ pé. ìsọ̀rọ̀ ọ̀zọ̀ ìmọ̀. ẹ máa gbọ́ tó bá rí alábòsí kan orí má dàrú orí jàgídí jàgbọ́n orí ìkà orí omi fìtì náà. wàlámíyá kùzú aláàyẹ̀dẹ́yìn. mo sọ fún bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ nọ́sẹ̀sì ò yóò ṣìkò àyíyá ọmọ ọmọ ọhún bèrè kọ́ ọ́bì. wọ́n nínú jì ẹlẹ́ṣẹ̀ olódodo àjẹ́ nù. inú jì ẹlẹ́ṣẹ̀ olódodo pè nínú ẹ̀ o. ẹ fìlúlẹ̀ ẹ jẹ́ ká fìlúlẹ̀ díẹ̀ ẹ jẹ́ àfìjọba wálẹ̀ díẹ̀ bọ́ sínú agboolé tiẹ̀ fúngbàgbò bọ́ sí agboolé ẹ̀ ta ni kìrìàwó náà lé ẹ̀mí kankan. nínú ẹbí àbúrò bàbá ẹ̀gbọ́n ìyá ìyáálé ìyàwó olórí ẹbí àwọn ìbìtì náà ní ẹ̀mí kankan wa. ìrìṣídùn náà kò hán lórí kẹrin. àlọ́ ọ̀rọ̀ tó ga jù látọ̀dọ̀ ẹni tó ga jù lọ sọ́dọ̀ ẹni tó ga jù wáṣọ kalẹ sọdọ àwọn ta fún yẹ kí ló wí. wàyùbá yìí lana fi kudu ìwọ̀kadà yín. ó la ọ̀rọ̀ yẹn fún wa ó fẹ́ ṣàlàyé sún àwọn ọ̀rọ̀ tá a sọ lókè èèyàn ló fẹ́ ṣàlàyé fún wa. anamọ àjàlá ti ikmatu láyé ọba dìlọ ní mẹta ní ikmata ni. ẹ rí ìdẹkùn ìdẹra nímọ kára dẹ ọlọ́run bàbá yorì yẹn kì í fi ìdẹkùn kó fún wa pààrọ̀ ìnira fún yàn kò ní í tẹ̀ ẹ lẹ́kùn kó fún ẹ lówó kó fún ẹ lọ́la kó fún ẹ jẹ kó ṣàdéhùn àìjọ́nà fún ẹ kó ṣàdéhùn dídí jẹ rímọ fún ẹ kó wá fi yàrá pò fún ẹ ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ o ẹ gbọ́ dáadáa ọlọ́run ní í fi aburú àbí ilé koko kó fi rọ́pò dẹ̀kùn fún yín. wàlá yọ ha wílò rahmata azaban. ìkẹ́ kó wá sọ ìkẹ́ di ìyà mo kẹ́yìn bó wá sọ ìkẹ́ yẹn bó wá sọ ìdìyà ọlọ́run kìí ṣe bẹ́ẹ̀ o ọlọ́run kìí ṣe bẹ́ẹ̀ o ẹ má ṣe ọ̀rọ̀ ọlọ́run gbọ́ pé ní gbogbo yóò jìyà o ọlọ́run ń ṣàlàyé ara ẹ̀ ohun tí mi ò ní ṣe ni o mi ò ní fi oore àti mi fi oore kí n wá fi aburú san mi ò ní fún ẹ níkẹ́ kí n wá gbé ìyà fún ẹ rárá mi ò ní kí n wá fi ìyà ìfi pààrọ̀ kẹ́ fún ẹ rárá o. ìlànà bímọ tó a bí sòwò àlehìn bá àdòmí ni ìrètí káàbí ni màá ha sí. àwọn ẹ̀yìn àwọn èèyàn tá a tọ́ náà máa ń ṣe tó ń ṣòro fún yìí nígbà tẹ́ṣẹ̀ bá pọ̀ tá a tẹ̀ lọ́nà ọmọ tá a tẹ̀ lánàá muhammed ẹgbẹ́ bẹ́ẹ̀ ló náà ń tẹ̀lé èyí tí ó máa pààrọ̀ kiri yẹn nìyẹn o.
وتعطيل الفرائض. تعطيل الفرائض كما كنت جاي دودو أو باي كاسي كاسي دانو أرو دودو باي كاسي نيسو. وإيمان الواجبات. إيمان الواجبات. أبي أو دودو أتوبو يا كاشي أتوري أوان يي أتوبا دا. والسعي في الأرض بالفساد. Gbogbo tó dáńṣe lá lórí ilẹ̀ ojú ẹ̀ka balẹ̀ jẹ́ lọ. Gbogbo dáńṣe lórí ilẹ̀ ọ̀rọ̀ láàfin balẹ̀ jẹ́, áfíwà balẹ̀ jẹ́, áfi ṣe balẹ̀ jẹ́, áfagbára balẹ̀ jẹ́, áfi mi mọ wà ń bẹ áfi balẹ̀ jẹ́. Lakọ́dí tara kí náà dí iná. Àkọ́kọ́ ẹni tó bá ń ṣe lé ìpẹ́ tara kí náà dí iná. Wàrọ̀ ha zòrò iná, wàrọ̀ ha zihara. Ẹni tó ju ẹ̀sìn sílẹ̀. Ohun ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀bẹ̀rẹ̀ gẹ́gẹ́ náà fà yẹn wí. Ètò táwa ń ṣe olóṣèlú làwa náà ọjọ́ náà fà yẹn sọ. Ọgbọ́rọ̀ òṣèlú tá à ń ṣe yí gan gbogbo ẹ̀rú lẹ́kọ̀ọ́ náà ló lépò. Àtò ni lábá tó ń yẹ ò ní jẹ wá. Wọ̀nà sí iná mọ́ha. Àwa gbàgbé ọlọ́run, àgbàgbé ọlọ́run, àgbà yí pé ní ọlọ́run ò lè ṣe kankan fún àfẹ́dá kan. Fáànsánà àǹfòsànà. Ọlọ́run Ọlọ́run ṣe ń gbàgbé. Orin jẹ ní ìsìn, ta ló fún ẹ? Omi sókè, omi sílẹ̀, ta ló fún ẹ? Òun gba tẹ́gùn, ta ló fún ẹ? O fẹ́ wẹ̀ orí ààyè fún ara ẹ̀wọ̀n àwẹ̀ fún ẹ, ta ló fún ẹ? O lè gbàgbé Ọlọ́run. Wàá gbàgbé ara ẹni. O gbàgbé ara ẹni, o gbàgbé Ọlọ́run, Ọlọ́run ò ṣe ń gbàgbé. Wàjà alábá sáná fí má bẹ ilẹ̀ náà. Alábá sáná fí má bẹ ilẹ̀ náà. Ó ní àwa mú láàrin ara wa. Àwa gbé ìyà suffering. Àwa gbòjù sọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pín ìyà káàkiri state Nàìjíríà. Olúkà kò wá bẹ̀rẹ̀ sí ní ìyà kiri. Wọ́n ní owó iná yẹ báyìí ní ẹ̀ máa sọ. Owó mítà yẹ báyìí ní ẹ̀ máa jẹ́. Owó ìgboyà apín ìyà yàrá bá sàlẹ̀ bí máa bẹ ilẹ̀ náà. A gbé ìyà sáàrin ara wa, a gbé òṣì sáàrin ara wa, a gbé ebi. Tí ìwọ débi pa òní ríran rí pé nìkan ṣe kìíní kan tí ò dá lókè. Bó ti jẹ ló máa wá. Bó ti jẹ bó ti mu. Àgàgà kí bùkátà dé. Tí bùkátà bá dé ní ìsinyìí, wọ́n máa ń sáré pé lọ́tún lóṣù. Tẹ́lifà bá ní ìjọba ẹgbẹ́ owó tọ́lọ́mà ti bá wa ṣe léyìí tiwa ní ló kù. Wọ̀sán lọ́pọ̀ alẹ́ iná máa ń láyà ká ọ̀bùnrún wà láàyè hàmù náà. Àwọn tó àlọ́ wa àwọn tó ẹgbẹ́ wọn ṣe ẹgbẹ́ lọ́wọ́ náà wọn láàánú wa rárá gbogbo ẹni tó àlọ́lẹ̀ wa gbogbo ẹni tó ń ṣèjọba ní wa lórí. Wọ́n dọ́lọ́mọ̀ ṣẹ́ni tí ò Fọwọ́ tó wáyá dà o, àlà kẹsìrì mímọ̀ oṣù láti nà. Fọwọ́ tó wáyá dà o, àlà kẹsìrì mímọ̀ oṣù láti nà. Gbogbo àwọn rẹbẹ̀lú wa níjọba kó jẹ tán. Ẹ̀sán táàsì, iye tó san táàgì sí ọ̀dọ́ ọdún lọ. Ẹ̀bùn owó gbá, ẹ̀bùn owó àwo, ẹ̀sán kìíní, gbogbo tó ń sọ yẹn ẹ̀ ní ọdún lọ. Wọ́n kó wa jẹ, wọ́n kó rẹbẹ̀lú wa jẹ. Wọ́n kó táàsì wa jẹ. Ok, bẹ́ẹ̀ náà ni fámìlì kankan ẹnì kó sì kó owó ẹbí yóò sì kó jẹ. Yóò kó rẹ̀bẹ̀ ní ẹbí jẹ tán. Yóò kó táàsì ẹbí jẹ. Ẹ̀tọ́ ẹbí yóò kó jẹ. Gbogbo ohun tó tọ́sẹ́ nìkan ló sì wà mọ́yà. Báwo ni ìjọba ti ń wà? Bẹ́ẹ̀ náà ni fámìlì kankan wa tiẹ̀ náà. Ìjọba nìkan fẹ́ ló níkà. Ẹ̀yin iná yìí kà ní gbogbo yìí. O mọ tó gbẹ́sẹ̀ lè tó lẹ́nu kúrò ní débẹ̀. Àbí ta ní ìjọba ọ̀gá ọ̀kẹ́ inú ilé ẹ̀ṣẹ̀ ìjọba ilé obìnrin rúurú ẹ̀. Ìjọba kan ní òrùú rẹ̀. Wà á bá akọ̀ náà mi nàlà àzá bí àlùwá náà. Àní oríṣiríṣi ìyànà kó kalẹ̀ fún wa. Ẹ máa jẹ́ ẹ máa mú mi sí. Ní fámìlì mi ti kó ìyà kalẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ fámìlì ẹ̀mí mi wọ́n fẹ́ rí kankan mọ́. Wọ́n ta gbogbo ilé ẹlòmíì bàbá rẹ̀ ó kú báyìí yóò sì ta ilé bàbá rẹ̀ yóò sì sá lọ. Àbí wọ́n ta ìbàdó ti ta ilé wọn ní òkú kúrò mẹ́fún níṣẹ́ ìjọba ló ti lóṣù lórí òkú wọn ni.
Torina, Edeka, Bafono, Agba Folorun, ka wo pe awon ijoba wa to nse le fun wa, ada awon to nse le fun wa, ila se ka ta se dusuru lo. Gbogbo awon to nse le fun wa, ina ijoba ni aba awon kan ti won se le fun wa ni ta lagbara kata le si eja se suru fun wa. A se suru ni. A se suru ni. A wa pada sodo Olorun. A pada sodo Olorun. Ìlọ́lọ́run ó wàá ṣe fún wa. Ìlọ́lọ́run ó wàá ṣe fún wa lọ́pàá padà lọ́sọ́dọ̀ rẹ̀. Àwọn nǹkan tó yẹ kéèyàn ò ní. Àwọn nǹkan tó yẹ kéèyàn ní. Láláṣíwájú nínú ẹ̀sìn. Láláṣíwájú nínú ẹ̀sìn. Àdínà. O fẹ́ ṣe aṣíwájú ibì kan. O fẹ́ ṣe aṣíwájú ibì kan. Wàá ní nǹkan mẹ́rin. Wàá ní nǹkan mẹ́rin. Mẹ́rin yìí láti pẹ́ sí ẹ lára. Mẹ́rin yìí ó láti pẹ́ sí ẹ lára. Mẹ́rin yìí ni ó dókun fa bó ti yanjú ààrẹ. Mẹ́rin yìí ni ó dókun fa bó ti yanjú ààrẹ. Tí obìnrin kó sí wàhálà níwájú Ọlọ́run. Tí obìnrin kó sí wàhálà níwájú Ọlọ́run. Àkọ́kọ́. Akídá tó ń sọ ní ìhà tó. Ó bá ti nígbàgbọ́ tó bá láàfíà, wàá gba tó ń ṣe gbọ́. Ìwọ tó ń gbé ọ̀rọ̀ ìlú fún nígbàgbọ́ pé ní Ọlọ́run bá mi ṣe. Ní àkídà, ohun tó ń fi ṣe ń bẹ̀ jẹ́ kó yí ẹ mọ́. Olóṣèlú tó ń fi sórí kíní yóò débẹ̀ kó tó kọ́ tí wọ́n fẹ́ ṣe. Èyí tí òun kọ́ni báwo láti rówó. Wọ́n bá kọ́ yẹn tán. Báwo láti ná báwọn ẹni bá a fẹ́. Báwo láti san gbèsè gbogbo ìta jẹ. Báwo láti ṣèlú yẹn. Kò kàn wọ́n ní kíákíá. Báwo láti ṣèlú kò kàn wọ́n ní kíákíá. Èyí tí ó kàn wọ́n ní pépà ò kíbi tá bá ti dé yẹn ga ibẹ̀ lọ́sẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́. Àkíta tó sọ́rọ̀ lẹ̀ hà. Òun ni kò nígbàgbọ́ pé ìlú mi ìlú Nàìjíríà kò fẹ́ kó dà. Ẹbí ni mi ò fẹ́ tó ń gbórúkọ burúkú látara ẹbí mi. Ìfẹ́ kí wọ́n fi mí pè tán tí ò da lórúkọ ẹbí mi. Ìlú Nàìjíríà ìlú mi ni. Ẹ wo pa àwọn Èkó náà. Àwọn gba àwọn ìbọn lọ́rùn. Ìlú wọn máa pápá gbé sórí. Ìlú wọn ni wọ́n máa pápá gbé sórí. Àtàbẹ́ ìlú wọn ló ti máa jẹ. Àtàbẹ́ ìlú wọn ni wọ́n ti máa jẹ. Bọ́mọ̀ ìlú kan bá jáde nínú ìlú wọn. Bọ́mọ̀ ìlú kan bá jáde nínú wọn. Pèlè tálákà. Pèlè tálákà. Tó bá ní àǹfọ̀n sóṣóṣóṣóṣó. Tó bá ní ìlú báyìí mo ti wá. Wọ́n sì rí gáàjẹ́. Bọ́sẹ̀ yìí òde kò dá pẹ́ pé ọmọ Nàìjíríà. Bọ́sẹ̀ yìí òde kò sọ pé ọmọ Nàìjíríà ní ẹ́. Ìjọba wa kò gbọdọ̀ lọ pé Nàìjíríà lọ. Bí ìbáyé kó di túláàsì kan gbólógbò Nàìjíríà tẹ̀lé lẹ́yìn. Bí ọba ẹ ṣe kó di túláàsì kan gbólógbò Nàìjíríà tẹ̀lé lẹ́yìn. Àkọ́kọ́ nìyẹn. A nígbàgbọ́ fún ìlú wa. A nígbàgbọ́ fún ìlú wa. Ìgbàgbọ́ tó lálàáfíà gbogbo olóṣèlú wa pátá wò ni fún Nàìjíríà. Ìgbàgbọ́ tó lálàáfíà gbogbo àwọn olóṣèlú wa pátá wò ni fún Nàìjíríà. Wàyí bá a dáa tó kọ̀wé iná tó. Àwọn ẹlẹ́sìn àbí ìlú iná ìbáàdà tó ń kọ̀wé ìmọ̀. Ẹ̀sìn tó dúró òun láti ní jẹ́ kí n tó ń ṣe mú ẹ̀sìn yí ẹ. Má jẹ́ kí n tí Nàìjíríà ní di yí ẹ. Báyẹn kan gbé wá fún ẹ. Amẹ́ríkà ó dé nísìn. Yóò ló yá. Tàbí ìjọba tó wọlé. Ẹ mínísà. Tó fẹ́ wọlé, akọ́ fẹ́ wọlé. Tó bá ti wọlé, tó wà gba gé láàyè. Yóò wá wò. Ẹ má gba láyè sá o ti wọlé. Ó ṣe wá bà nílẹ̀ jẹ́. Nítorí pé tó wọlé débẹ̀ wá. Mi ò gbá láyè ẹ̀ẹ́dẹ́gbẹ́ máa lọ. Mi ò gbá láyè ẹ̀ẹ́dẹ́gbẹ́ Túnkà. Wàyí bá a dáa tún kọ̀wé máa tún. Gbogbo nǹkan lóye gbogbo dúró torí kó dí ẹ. Bí bàádà ìwọ́n tó dí àfa náà. Jẹ́ kí bàádà ẹ̀sìn yẹn tó yí ẹ kó kú ẹ lára kó lè fi kọ́yàn. Gẹ́gẹ́ bí n ta sọ́lẹ̀ kan pé ní bàbá yí adámọ̀ kó kú ẹ lóní. Ó yí ẹ ó sì lè fi kọ́yàn. Ẹlẹ́ẹ̀kẹta. Wà Mùhàmmádà tún Hàsánà tún. Hàsánà. Báwo ló yẹ fẹ́ báyàn gbé? Bóò ló lè fẹ́ ṣe pẹ̀lú èèyàn, ará ilé, ará oko, ẹbí, ará tí wàá ní fàmọ́ra, tí wàá fàmọ́ra. Mùhàmmádà tún Hàsánà tó dáa. Ẹ dákun, àjọṣepọ̀ tó dáa ọlọ́ọ̀lá àwọn àtàwọn ìjọba wa. Àjọṣepọ̀ wo ló dáa ló wà láàrin ará ìlú àtàwọn ìjọba. Àwọn wà lókè gẹ́gẹ́ bí ọ̀gá. Àwọn wà lókè gẹ́gẹ́ bí ọ̀gá. Ìyà òsì jẹ wọ́n. Ìyà ò jẹ wọ́n. Wọ́n sì ń pàṣẹ lára lórí tí à ń jẹ. Wọ́n sì ń pàṣẹ lára lórí tí à ń jẹ. Kí láì ṣe. Kò sí àjọṣepọ̀ tó da láàrin wa. Kò sí àjọṣepọ̀ tó da láàrin wa. Ìjọ ìlẹ́gbọ́ pé wọ́n sọ salari.
Iloda, Iloda, one parasha, Iloda, Iloda, Ile baba re ore iya re ore baba re aburo egbon re nje wa dada wa pelu egbon bi karimu li akhlaqi nje wa pale fun won nje wa la pale fun won niyan ala hanta sa'iru fi kulli a'malika wa awalika fi tariqi dini gogo ona so yi ewo lo so lo lo tele nitni no re si ewo lo tun se ebe o ke re si ilu o lo tun se ki le ri tun se ki la ri se ẹgbẹ́ òwe láti jọ àwọn bàbá tó bí wa àwọn tó ṣèjọba rí nàìjíríà lọ wo the government tó ti ṣèjọba rí nígbà tí islam fi ń bẹ lọ́kọ́díkà náà ti dán látún lè islamiyya náà lọ́wọ́ bí yìí lọ́nà ni ọlọ́nu lọ́kọ́díkà náà ti lè ọmọtún lè islamiyya tù dáwọ́là islamiyya dáwọ́là islamiyya ojú ìmọ̀ ti gbé لقد كانت الأمة الإسلامية. في من مضى متمسكة بكتاب ربها. àwọn aṣíwájú tó ṣe ìsìláàmù kọjá àmìlà kan bí súnmọ́ tí nàbí yìí sọ́mọ́ wà wáyé ìwà sọ́lámà pẹ̀lú àjọ̀dúnra mahama ìlànà lọ́bì lọ ṣe tí wọ́n ni àtàrùn fi àmà ẹni ha àwọn ọjà púpọ̀ wọn lábúlọ́wọ́ rárá كريمة في أخلاقها. بصيرة في دينها. ومو
ẹni rẹ ni islamu ẹsìn rẹ ni àwọn kan ti wá bàjẹ nínú ọrọ kọrọ wọn ti bàjẹ nínú wàkíwà wọn ti bàjẹ pẹlú fẹnu tí wọn ti pa islamu jẹ bẹẹ kẹmi islamu yìí tẹlẹ tẹlẹ bẹrẹ àbábá wa ẹsìn dáadáa ni ẹsìn alákọọlẹ ni ẹsìn tí ń tẹríba fúnyàn ni tẹríba fúnyàn wọn ló ń gbà tẹríba kí ló tún wí. Lọ́kọ́dí káná ti dánwó tó lè sùlámíyà àṣìṣe àtàlì jà níbi. Ìsìláàmù ta rí yìí àṣìṣe àtàlì jà níbi iyì gbogbo ẹni máa lẹ́gbẹ̀ẹ́ ni ó fi yìí. Ó máa fi yìí kárí wa ni. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ òsì. Bó ti wà ní ìsìláàmù tó sọ fún wa náà ló wà ní ilé ẹnìkan tó má sọ pé wọ́n nìkan ló fẹ́ jáde yìí fi yìí kárí jẹ́ kí iyì rọ kiri káàrẹ̀. Kọ̀wé ìyáta ìṣàwọ́ká ti. Kọ̀wé ìyáta ìṣàwọ́ká fọ́ọ̀sì wọn ní agbára. Àwọn àmì wa àwọn tó ń gbé àwọn agbófinró mùsùlùmí wọ́n dúró déédéé. Wọ́n dúró déédéé kò sí pé agbófinró ń tiẹ̀ jákujàku agbófinró tó ń gbófin sọ́lẹ̀ ọlọ́pàá tán ní tó mójútó náà ó ara ẹ̀ ló mójútó ó fi ẹjọ́ ní tó mójútó lẹ̀ ẹnìkan gba wọ́n wé mọ́ngbọ̀ láti lọ rí jọ kan. À ń bọ̀ wájú à ń bọ̀ lẹ́yìn ìbọ́ntò kan ó jẹ́ òun náà débi pé ní gbogbo ọ̀rọ̀ ayé ìlú yẹ kó mú. Nìyẹn bá yọ ọ́ láì ló bá ju owó fún un ó sì gbà. Kí ló yẹ kó ṣe ṣe lémi mọ́tò tí mò ń bọ̀ lẹ́yìn ẹ̀ tí mo rí ẹ kí wọ́n yẹ kó dùmílẹ̀ kí n máa lọ pé mo ti rí bàbá orí kúrò òun wà láì kó dùmílẹ̀ hey park ìbánikọ́ mọ́ park. Àwọn apáàkì wọn tó wá dé mo ní kí ló dá mi dúró fún ó ní àwọn ṣẹ́kì náà ṣẹ́kì mọ́ ó lọ́ ló pa. Mọ́tò tó lọ́wájú yẹn gangan ló wúlò kó jẹ́kẹ̀ èmi ò ní. Mọ́tò tó lọ́wájú yẹn kò ní níwè ẹni tó wà kò ní driver's license gbogbo táyà tó wà lẹ́sẹ̀ kò sí èyí tó dá wáyà ẹni kúṣà kò ní extra tire kò sí kò sì fílẹ̀ kó máa lọ. Mo rí tó ṣẹlẹ̀ o, ó yẹ kó jẹ́ kébì máa lọ jẹ́jẹ́ mìíràn ká má fa wàhálà. Lóba láàrin ẹ̀jẹ̀ bí ìpàkúta pàtíkúlà àti kí wọ́n bẹ̀rẹ̀. Mo ní òní látàdí bí ìpàtíkúlà mi ò wàwákúwà mi ò kọ̀míìtì ẹ̀yìn ọ̀fẹ́ǹsì. Wọ́n lè gbàtí mi ò kọ̀míìtì ẹ̀yìn ọ̀fẹ́ǹsì. Wọ́n lè tó dá lóbi pàtíkúlà mi dà. Ẹ̀kẹ́ lọ ṣíkútù. Ọ̀gá wa ọ̀gbẹ́ni bá ń béèrè lọ́wọ́ ẹ̀ kí ló dá mi dúró sí. Mo á pè ẹ́ mo ní mọ́tò kan wà ń bẹ̀rẹ̀ ìlẹ́gà ni ó sì fún lówó. Mo ní àpò fi lọ́gàá wa ṣe ọ̀gá òkè pátá ṣe ń sìn pé ọlọ́pàá kankan rẹ̀ owó ó sì ti yá. Ti yá fọ́tò ó sì ti lórúkọ ẹ̀ ọba ní ọ̀gá tẹ̀ lóko. Ṣẹ̀rí bí àwọn tó yẹ kó gbèsè ń dúró àwọn náà ń kófin ṣọlẹ̀. Yẹ̀mí látàrí mọ̀ ha ìbátan o. Ṣé rí iyì tó wà nínú tí a dúró sí nìkan táwọn yóò máa bẹ̀rù yàn pé hó bí ìdápẹ́já ló ń bọ̀ yìí ha inú ọgbà yìí ọmọkọ́mọ gbọ́dọ̀ wọ́bẹ̀. Àpọ́nlé tó wà lára ìsìláàmù níjọ́ náà àpọ́nlé tó wà lára bàbá wa àpọ́nlé tó wà lára àwọn táwọn bàbá wa fi sílẹ̀ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tẹ̀bẹ̀ tẹ̀kùtẹ̀ wọn ní tẹ̀kùtẹ̀ ìyẹn bẹ. Asolikọ́nàtù wàsánwọ́nàtù alámaní àdáhà mímba kí alẹ́ ọmọ mi. Kò sí ẹni tó wà ń wájú tó lè borí wa. Tọ́lọ́lá wà, Èkó wà, Iyì wà, Àpọ́nlé ń bẹ. Ta ló fẹ́ borí Islam? Ta ló borí Islam? Ta ló borí iléeṣẹ́ Adámọ̀ pẹ̀lú Àpọ́nlé pẹ̀lú yìí pẹ̀lú gbogbo dáka yìí? Wàlíyá ooo. Lẹ́ni. Tẹ̀gìyí ro ọmọ rò ha. Wọ́n yóò fẹ́ padà pátápátá wọ́n yí padà wọ́n bàjẹ́ wọ́n dàrú wọ́n bàyé jẹ́ o wọ́n bàyé jẹ́ Nàìjíríà bàjẹ́. Wọ́n ti yí gbogbo òfin tó ń da wọ́n ti yí padà wọ́n Nàìjíríà o. Wọ́tẹ́ bó dá nù ha nù ha. Wọ́n fi kàn mí tí ò da pààrọ̀ tó dá. Ìtàlá tí akọ́ ìdò ha. Wọ́n pa gbogbo òfin tó wà ń lẹ̀ wọ́n pa gbogbo ẹ̀ jẹ́. Wà fọ́sàdá tí a máa lò ha. Gbogbo iṣẹ́ tó wà ń bẹ̀ tí a ti bá a pè ní ṣàpọ́nlé. Ọ̀rọ̀ àpọ́nlé ọ̀rọ̀ ẹ̀yìn wọ́n ti wọ́n ti fi bàjẹ́ ìbàjẹ́ wọ́n ti fi bàjẹ́. Sá a ti mọ amára àtọ̀ ha. Gbogbo iṣẹ́ ọmọ ló kúrú. Wà á dà tó ha. Gbogbo iṣẹ́ sí wọn ni ọ̀dá. T
تجهولا تو اخلا كو حتى دو تجهولا تي اخلا كو ها او ام نيما دابا مو تك تغيير ابي دي بي تجهولا تي اخلا كو ها جاي لاتي امورا دي نو ها كوني تي بوش ميلوري awon ko yen won baje nigba ti baba kan sese kale ti awon to gba nigeria ni joto gba nigeria to na lo gba independence to si fun wa lofin a si ba gbogbo e je bayi nisin nigeria tana nigeria first republic bawo lo tiri second republic bawo lo tiri third republic wala ayyamu wa zambu azilu waja rasulullahi wal qalbu kafilu madadaru wala ayyamu wa zambu azilu odo aye se lo nigeria dodon lo ti ba n lo ni wa se n lesi an se sini waja rasulullahi wal qalbu kafilu bo se ba di je fun ke lo nbi bọ́sọ̀ bó ló ṣe lúkọ yìí sí pé tẹ́yìn ra kí náà ń sọ ẹni tó bá tẹ̀ ló ṣe ló tó tẹ̀ ló ṣe lúgbà ní ibi kí náà ń wí kò sẹ́ni tó ròdò tó lù ń gbogbo wọn ọkàn wọn ti fọ́ ló fọ́ra a ti di wọ́n létí a di ọkàn wọn bí gbólóbìnrin maradon. kọ́sáàdà ọmọ ń wọ àwọn maradà. ṣé ní àlékún àrùn tẹlẹ sí gbogbo olóṣèlú wa. wọ́n lọ wọn sá àbọ̀nà ní. المهم الديني أن يكون المريء كذابا شون بنوسي وافا تقول ما تقول شون بنوسي تيبني يروي ما با متهان لا مرأي يا مقتالا إذا إذا تقول نسي أبي تقول تقول إن تأتك يبني وسودو يروي لا بالين مكدي أو مداي نامونا في كون مختالا المن الدين أن يكون الإنسان مؤمنا لأولاده معملا لأولاده إجاوة باباتي شو يقول يا إحنا ماما إلوه كما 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 يا يقول يا ملوه شو أنو أسيه إبني أورومتو جو شو سوفيني أسيبه كما تجو أمو شو أنو أسيه شو معلول ربما ما تقولوا من نيجيريا المن الدين أن يكون المرء أقوى لوالديه شاسم قوة شاسم قوة شين وقوة نجوم الله بقوة يقول كما لو كما قوة سامو في والدين كما شيء لا سامو في المن الدين أن يكون المرء قاطها للرحيم شو معلول سيبك يا بيجي ẹfọjú ẹfà àwọn wájú pọ̀ mọ́tí tòsí kí wọlé kọjá tó ń bẹ́ẹ̀ nú ẹ̀sìn tó ń bẹ́ẹ̀ nú iṣẹ́ tó ń gbé fún ẹ tó ń bẹ́ẹ̀ nú táwọn èèyàn gbé kalẹ̀ tó ń bẹ́ẹ̀ nú ni àwọn tó ba nàìjíríà wáyé pé ní àbí ká ba nàìjíríà jẹ́ nítorí títí wa. alimina diini an yẹ kún ní mẹ́rìnwó kò sí àwọn nísà òdì. ọkùnrin ìjọ sọ fún wa ká bàtà obìnrin wa jẹ obìnrin ìjọ ń sọ fún ẹkọ bàtà ọkọ rẹ jẹ nàìjíríà ìjọ ń sọ fún ẹkọ bàtà ọmọ nàìjíríà jẹ alimọwọ àánú ẹsìn ẹṣọwọ àánú constitution àbíkà má bàjẹ mi. alimina diini an yẹ kún ní mẹrìnwó mọkùsì yá ń díjíra àdé. sọ bẹnu ẹsìn ibi kí wà fà kó máa bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ara àtúkò rẹ gbogbo ẹni tó bà lẹ́gbẹ̀ẹ́ rẹ ilé yóò dá tọ̀hún ó dá wájú òdà ẹ̀yìn òdà ta ló wá dá aṣọ́wọ̀ nìkan ló dá ni ṣé nàìjíríà nìkan ló dá. kí ló tún wí. alimina diini an yẹ kún ní ìsánú kan sí àlùkò níbi. tó ń bẹnu ẹsìn tó ń bẹnu wà
chon benun jesi chon benun ta bale peta ni e le koko ke emi le emi joba wa le pupo won sanu wa rara oju won le satara won won sanu wa rara iwo to le bi gogo e le chon benun family yi pe ko tun ma le sira won ni la ye re amu miskina won pala inile won ko wole won sanu won wala ya ti ko wala fakir wala ya ti ko ana fakir wala lo agba atewo ko re ko sanu Nigeria ni se olanu wa won sanu wa won si se ofe to ni ilu lara awon si n gbadun iwo to n je gbogbo nkan to fe ni kan je iwo n gbadun olorun anabi so fun wa allah rasulullah ali do la yakula wa zambu la yunsa la yamut imal mashi ta jundu ma fe kama tu dinu sudanu gbogbo n to ba se lafun e wa kama ta amalu tu jiza jundu ba se wa to ba ru la bi so eleso wa kama tasrau ta sudu o ni gbin aluwa ko gbe fo o ni gba joku kan be ko mu ka ka da du ka du wala ya ina ala mubtala aw maso aw musabin aw almalati ka ka du so da disu ka du so da disu azambu la yunsa oni aki lo bere albiru la yebula lele ki ko je ba da se da da fun wa ni gba pe o joba nigeria e wo muritala e da wo muritala laye muritala ni aran muritala laye muritala wa ni aran muritala adie muritala adie muritala gbogbo nkan lo rorun gbogbo nkan lo rorun ani bi oro laye bula agbagbe o agbagbe ore lo se fun wa agbagbe o ore lo se fun wa agbagbe talo jaburu talo jaburu gbogbo to ku lo jaburu ko ore kankan ti nigeria ri je lara joba kankan gbogbo awon to ku pata ni won jaburu ko so ore kankan ti nigeria ri je lara gbogbo o ta bi oro ti o da ni oro to ta ni o ta bi oro ti o da go iwo to n go eji to da bo se fe wa bo se ba wa ko se lodun kan ni awon baba wa so fun awon kan lodun kan awon baba wa so fun awon kan lodun kan onwa giga onwa giga baba wa ni to ba fe ri giga e wa ri baba wa ni to ba fe ri giga e wa ri to ba ti le se nkan ba e wa ri giga to ba ti le se nkan ba e wa ri giga kini nkan na kini nkan na lo se islam lo se islam to ba ti je musulmi wa ga to ba ti je musulmi wa ga be na la so ba un tin be nbe le ni be na la so ba un tin be nbe le ni mo le se mo le se mo le se mo le se o le se o le se o ni jọdọ ba pada so ni ka gba ewe to so pe mi mo le se o ni so to ba pada so ni ka gba gba pe mi mo le se o so pe mi o le se olorun lo se o so pe mi o le se olorun lo se lai nigeria o si ma te o lai nigeria o si ma te o wa o fi awe nigeria o si ma te o baba ba ko o nigeria o si ma te o mo pa je ni ko ni haram ba pa je ni ko ni haram o wa lo wa be lohun o lo wa be lohun eni bi si ni eni bi si ni aramu yi aramu yi ase ti wa nbe ase ti wa nbe mada hala o kana amina amina o pe ni ba wo be ni e da ya re nja ko ba ti wo be ba ni fa fa le ni ma ro nbe o lo ba go ni be no da o ko to ba go ni be ni da o ko to ba to ni wa de o ko to ba to ni wa de lo mo ni wo fe toro nkan bi ko si ko ori o fe toro ko si ko toro nkan bi ji gbọdọ mo ye se ko si gbọdọ mo ye se la toro la toro e ko se mi mo ni be ki se mi mo ni be emi awa toro te mi emi awa toro te mi de ni mo wa so se mi pe olohun ni fun àwọn bàbá wa wá sọ sí ẹmí wọn pé ọlọrun ò ní fún un. àwa padà délé. àwa padà délé. ó lọ ó lọ ó bọ̀ ó lọ ó bọ̀. ó lọ ó lọ ó bọ̀ ó bọ̀. ni kini náà bọ́ sórí kan mọ́. kini náà bọ́ sórí kan mọ́ lọ́wọ́. bóòlù kini ti bọ́ sórí kan mọ́. bóòlù kini ti bọ́ sórí kan mọ́. ó sì jẹ́ ẹni tó jẹ́ tó ti dé yìí. ó sì jẹ́ ẹni tó jẹ́ tó ti dé yìí. Ọlọ́run bó ló ti jẹ́? Ọlọ́run bó ló ti jẹ́? Ọlọ́run rẹ̀. Ó tọ́ ọ máa fún. Ó tọ́ ọ máa fún. Àmọ́ mi ò ní dúró tì. Àmọ́ mi ò ní dúró tì.
lọ́bẹ̀ kó lọ tọ́rọ̀gbó ló bá fẹ́. lọ́bẹ̀ kó lọ tọ́rọ̀gbó ló bá fẹ́. lọ́nà àbòsí. lọ́nà àbòsí. yóò fún ẹ. àlọ́kò ní dúró tì. àlọ́kò ní dúró tì. àlùbírù là yẹ kúlá. wàgbàǹbù là yún sá. kì í gbàgbé ẹ̀ṣẹ̀ kan bá ṣe fún wa ẹni tó sun ló gbàgbé ẹni tó kò lè gbàgbé. wà dẹ̀yánu láyé mú tu. ọ̀rẹ́ lẹ́sàn-án tó dá àbúrò láyé mú tu kò ní kú. ìmọ̀ ẹ̀ máa ṣe ta. ìmọ̀ ẹ̀ máa ṣe ta ní tó bá wù ẹ̀ ló ṣe. ṣé tó wù ẹ̀ ní tó bá wù ẹ̀ ní kò ṣe. wọ́n ní òṣèlú adá olóò ṣe máa ṣe aburú lọ. wọ́n ní ògbà ìrànlá olóò gbádà máa ṣe lọ. bùyàn ló ń jẹ olóògùn ló ń jẹ wàhálà tí ẹ mọ. fẹ́tọ̀ lé lẹ́tọ̀ yí kò sí mú ìwọ lọ pẹ̀lú ẹ̀. àlèbí oru láàrin ọ̀la. wàdánbó láàrin ọ̀sà. wàdàyánú láàrin ẹ̀mú ìmọ̀lùmọ̀ ṣíjà. láàmùláàmù láàkórí bẹ́ẹ̀ láàkórí bẹ́ẹ̀ kálà kálà. tó ma kálà. mẹ́ta àlèbí oru láàrin ẹ̀bùlà. wàdánbó láàrin ọ̀sà. wàdàyánú láàrin ẹ̀mú. ọlọ́run ìjọba alábòsí ìmọ̀lùmọ̀ ṣíjà. yorùbá máa sọ ẹ̀yin ọlọ́run ẹ̀yin ọ̀gá wa ẹ̀yin olóṣèlú wa ẹ̀yin pírẹsidẹ́ǹtì wa ẹ̀mí a máa ṣàdúrà. àdúrà báwo kí ló dé kí ló kíkan àdúrà. àdúrà ọ̀bẹ̀là amẹ̀lẹ̀ là ń fà. a ń ṣàdúrà tí ò níṣẹ́ kò lè gbà. àlàámọ̀lùbìláàdúrà láàyè ń fà. kí ni iṣẹ́ tí ò ní àdúrà nú kò lè ṣiṣẹ́. nàìjíríà àdúrà ní sá àdúrà ó sì fi ń tàn wá ní sọ́jọ́ máa ṣàdúrà ẹlẹ́gbẹ́ta àwọn ọ̀gá wa ọlọ́gbọ́ba kó sun ọnu bọ́lọ̀ kó sun ọnu òkú ni kó sun ọnu báwo ọlọ́run ojó kéde tọ́lọ̀ ojó kéde ojó agbèmí yóò kó sí inú tá a lò ń tọ́lọ̀ fẹ́ kó sí inú àwọn tó jù wọ́n lọ ń gbóná dà ń gbóná wà ìmọ̀ ní fìdáwọ́ náà wà. níbo ni kábírà wà. níbo ni nàmúrú tu wà. àfẹ́ kí ìlú ó dàrú. oore tọ́lọ́run ṣe fún nàìjíríà ti pọ̀ jù nàìjíríà ò lè dàrú. àwọn tó wà ńbẹ̀ ni ó máa dàwárú. tó bá fẹ́ máa dàrú fúnra rẹ̀ máa tẹ̀lé wọn. tó bá fẹ́ kí tiẹ̀ ń dá padà sọ́dọ̀ ọlọ́run. torí náà kọ́lọ́n kó wọlé àánú ramadan. ọlọ́run kó wọlé àánú ramadan. ó ṣàlékún dáadáa fún wa. ó ṣàlékún dáadáa fún wa. ẹ má jẹ agbẹ́kẹ̀lé èèyàn. ẹ má jẹ agbẹ́kẹ̀lé èèyàn. gbẹ́kẹ̀lé ọlọ́run. gbẹ́kẹ̀lé ọlọ́run. bàbá wa ṣe ká dàm. bàbá wa ṣe ká dàm. ní orin bá máa ti kọ́ kalẹ̀ láàbí ní agbó gbogbo ẹ̀ àbí ká gbà. ká gbà bọ́lọ̀ ti kọ́. gbog kádàrà ò ṣe é kọ̀ láyé gbà kábà fọlọ́hún ní sinmi. kábà fọlọ́hún ní sinmi. kábà fọlọ́hún ní sinmi. kádàrà ò ṣe é kọ̀ láyé gbà kábà fọlọ́hún ní sinmi. ìgbà fún ta gbà fún ọlọ́run ní nàìjíríà lọ́jọ́ pé wá. Àbí ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà lọ́dún pé wá. Ẹ má gbà pé èèyàn ẹgbà fọlọ́run. Ẹ má gbà pé èèyàn ẹgbà fọlọ́run. Kádàrà lọ́dún kan ẹlòmíì. Bí Nàìjíríà kọ́ ń ta sìmẹ́ǹtì ni wọ́n wọ́n náírà wà náà kò lè rí ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì bí wọ́n ta sìmẹ́ǹtì ni wọ́n wọ́n náírà wà náà kò lè rí ṣe bẹ́ẹ̀. Ó náà wà náà tó pa owó Nàìjíríà dá. Ó wọ́n ti jẹ́ kọ́nà ọlọ́pọ̀ tí wọ́n ti jẹ́ kọ́nà ọlọ́sọ. àwọn ti jẹ́ kọ́nà ọlọ́sọ. ìwà aṣíwájú ìlú. ìwà aṣíwájú ìlú. aṣíwájú ìjọ. aṣíwájú ìjọ. aṣíwájú ilé. aṣíwájú ilé. aṣíwájú ẹ aṣíwájú ẹgbẹ́. aṣíwájú ẹgbẹ́. fẹ́tọ̀ lẹ́lẹ́tọ̀ọ́ kó máa jẹ̀bi. fọ́tọ̀ lẹ́lẹ́tọ̀ọ́ kó máa jẹ̀bi. ẹni tí ò ní da fún tó wà nínú ìlú. ẹni tí ò ní da fún tó wà nínú ìlú. nígbà tó fún ní nǹkan kan ánìwọ̀ ni ò jẹ́ kó da fún. nígbà tó fún ní nǹkan kan ánìwọ̀ ni ò jẹ́ kó da fún. CDA CDC. CDA CDC. wọ́n gba agbára lé lọ́wọ́. wọ́n gba agbára lé lọ́wọ́. ilé tí ò ní gbádùn tí ò ní níná. ilé tí ò ní gbádùn tí ò ní níná. kò ní rówó iná sọ. kò ní rówó iná sọ. ọwọ́
Àbúrò bàbá àwọn ó wá lóun fẹ́ gba kinní kan. Àbúrò bàbá wá lóun fẹ́ gba kinní kan. Ẹ fún. Táǹbá fún kò sí nǹkan kan lẹ̀. Táǹbá fún kò sí nǹkan kan lẹ̀. Kí ló wá fẹ́ ṣe ìgbà tó ní fún? Kí ló wá fẹ́ ṣe ìgbà tó ní fún? Ṣáàlì báyìí dá sí. Ṣáàlì báyìí dá sí. Àwọn ọlọ́pàá lọ pè wọ́n wá. Bàbá ìsúrù lání, kò sì sẹ́ni tí ó ní sùúrù tí ò ní jèrè, gbogbo wa lájèrè Nàìjíríà. Àwa Mùsùlùmí á jèrè Nàìjíríà. Àwa Mùsùlùmí á jèrè Nàìjíríà. Gbogbo Nàìjíríà ó jèrè Nàìjíríà. Gbogbo Nàìjíríà ó jèrè Nàìjíríà. Pátáleke lọ́tún ló sì fi ọdún Ọlọ́run bá dá dúró. Wọ́n jiyàn pé. Wọ́n fi ń gbowó. Ṣé báwọn kan ló dálẹ̀ kì í ṣe gbogbo èèyàn lájíyàn gbé náà? Àwọn kan ló dálẹ̀ kì í ṣe gbogbo èèyàn lájíyàn gbé. Nígbà tó ń dálẹ̀ tá a sì mọ̀ wọ́n tá a sì rí wọn ṣe fún wọn, òun làdí síta ka. Nígbà tí wọ́n dálẹ̀ tá a sì mọ̀ wọ́n tá a rí kankan ṣe fún wọn, òun làdí síta ka yẹn. Àwọn ń gbòkù sí. Àbí fálábúrú. Títí yóò máa ṣàbúrú yẹn lọ́rọ̀ bí nǹkan gidi lóúnjẹ tí wọ́n tẹ̀lé kú sínú àbúrú. Yóò máa ṣàbúrú yẹn lọ́rọ̀ pé nǹkan gidi lóúnjẹ tí wọ́n tẹ̀lé kú sínú àbúrú.
kama tara baba yi wonu kama tara baba yi wonu kama tara baba yi ba gunta ni kama ti baje kama tara baba yi ba go gunta ni je o ti sira won ti lo dalaga dalafia o ti sira won ti lo laya pala talafia afi o si fi salamu kale o si fi alafia kale ehe o mu ti ye n fowo mu te mi fowo mu te mi n fowo mu ti ye ohun oluwa fun ni la fowo mu Kabi mani jaye Kabi mani jaye Fawa muti ni fawa muti ye Owa lomba fu Fawa muti mi fawa muti ye Fawa muti ye fawa muti mi Omo luwa funi la fawa mu Fawa mani jaye Fawa muti mi fawa muti ye Fawa muti ye, fawa muti mi Owa lomba funi na fawa mu Kabi mani jaye الله أكبر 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 بسم الله الرحمن الرحيم بريا في قريش بما فيهم ليله الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وامنهم من خوف امين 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 يا الله owó tí a bá wa tí wọ́n bá wa sọ ọlọ́run kí ó jọ torí tọ́lọ́ gbogbo fìyàwó náà lè kálukú ọlọ́ba wa tẹ̀wọ́n rí o fìyàwó náà nàìjíríà ọlọ́ba wa tẹ̀rí ẹ̀dùsàmí dáadáa
awon ti won da lecture leyin awon women's week.